من الشيطان الرجيم. آمنت بالله العظيم وكفرت بالجبت والطاغوت واستمسكت بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله الكريم سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم، صلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه أجمعين. آمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. فألهمنا الصواب وجنبنا الأخطاء بمهد فضلك وكرمك يا ذا الجود والكرم والإحسان والمن. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي. امين. بيت الله مغفور علينا وعين الله ناظرة الينا بحول الله لا يقدر علينا والله من ورائهم محيط بل هو قران مجيد في لوح محفوظ. بلا حول ولا قوة إلا بالله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر. قالوا إنا أرسلنا إلى قوم مجرمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مدورة عند ربك للمسلمين. فأخرجنا من كان فيها من المؤمنين من المسلمين. الله أكبر. إيه يا رسول ريان نبي لوط عليه الصلاة والسلام أنا رزان أنا مري كريني لكن سورة الزاريات أنا أبي أما ديا ها نسيو ريني ديها كسرة هود أتفرني لكن صوت هود انا اذا يا وموضوع مريا كا جمريا دوكا اي ان رمانا انا كان نبلوتو انا رمتوني ان انتم ملايكه نوريتونا. قالوا يا لوط انا رسل ربك لن يصلوا اليك فأصل بأهلك بقطع من الليل ولا يلتفت منكم أحد إلا امرأتك إنه مصيبها ما أصابهم إن موعدهم الصبح أليس الصبح بقريب. يا كرم أكانيا أنا نبي لوتوري أنا جاري inu wa ni Quran eje malaiku ni ni se ateri iju amuha dawo ni Quran daba ni ki malaika na ya ka ya nabi lutu kai inna rusul rabbi dele si ya nabi lutu kai e wa za nabi malaika na bin do muri kana ton la yasilu ilayhi عليه الصبح بقريب. الله أكبر. لما لك نبقى كاية نبلوت نكاية فأصر بأهلك
بقطع من الليل. Vatwehe, vatwehe, vazu sayene raho. Dekate mina leili, ini chonyana ene raho. Chonyana ene raho nanan, doma yene, dere ani sa wila chani. Dipenika ono wagaze raho. Dipenika awo nyana ene raho ya. Dipeniki mi papi raho ya. Dipeniko dire ene raho ya. Ano abibi. Ọdọ ọgbẹ kọtẹ ẹ nírahọ bí àhàlíkọ mọrí sọdá ẹ ọni káyé àpẹ ọnà inú tó náà mọrí sùtú màláìkẹ níyọ ọpọ ní ìhàn lọrọ ọpẹ ẹ fún ẹ kúrà wọn tí wọn tó mọrí nìyí. Tó mọrí ẹka ẹ wọn ni ká ẹ má tọ́ ẹ ẹ ẹ ama ẹ mẹ tọ́ ẹ bẹ́ẹ̀ ama àwọ̀ ẹ má fún ẹ kúrà àwọ̀ ẹ ní ma dín ẹ tọ́ ẹ wọn ẹ kúrà àwọ̀. Wàlá yẹ sẹ́bi mi n kún ahadun ilẹ̀ múra sẹ́kì. Wàlá yẹ sẹ́bi mi n kún ahadun afẹ́yàna kani afẹ́yàna kani rẹ ma ọ ma náà ma wọ wà á bọ̀ ní iná ni ni afẹ́yàna sẹ́yàna kani rẹ ma. Ilẹ̀ múra sẹ́kì. Ilẹ̀ múra sẹ́kì. A kò séwu anáwó di ndí yọba àwọ̀. A kò séwu ọ̀nà náà ni ọmọ mo di kàyé gbọ́n náà. Bípẹ̀ ni inú ọmọ yẹ bẹ́ẹ̀ jẹ́ fẹ́fọ́ kàyé. Iskis náà ọ̀nà ayé zọ̀. Ọ̀yí jọ títẹ́ ọ̀nà ayọ̀ ọ̀nà ojú sànà nìyára jọ títẹ́ kà á kò séwu. Pọ́n ní ihe ọ̀pẹ̀ hẹ̀. Bá wà á hàn ni bá a fi ní ẹ̀ma kàní. Ilẹ̀ mọ̀rọ̀ ẹ̀ka á kò séwu. Bí àyíma náà sọ̀tún Kùrán bí pẹ̀lú bẹ́ẹ̀ ka yìí. Ilẹ̀ mọ̀rọ̀ ẹ̀ka kọ́ nọ. Isis náà wọ́n bì ní mí náà gòrò. Wọ́n mú rí nyọ́tá mi jẹ́ẹ̀n. Iná ní ìhẹ́ náà wọ́n kó fẹ́ hẹ́ ọ́n náà kó dínẹ̀. Ká ka yìí. Ilẹ̀ mọ̀rọ̀ ẹ̀ka á kò séwu ọ̀nù wẹ̀ bá a fẹ́ fà àdúgbò ọmọ ìlànà àtàtà á kò séwu ẹni ẹ máa sọ ọmọ ẹ máa gbọ́sọ̀ lọ fún àtàwọn. Ní wàá pẹ́ wọ́n ti ń tó wúri. Ẹ má máa mi sọ̀tún ìrọ̀lẹ́ máa dẹ́gbà kánìkà yìí. Omúdé àká àhọ̀fá yìí ọba àtọ́ omúdé àká nìkà káná sí mílẹ̀ lọ́ọ̀bì rí nà. Kò sáà níbi lúùtù káná sí mílẹ̀ lọ́ọ̀bì rí ọ̀yìn náà máa m dọ́jì tó èyí ẹ̀mẹ́ ìkàkọ́ ọ́ sàásà dẹ́kun sọ́sọ́ ni dẹ́kun ní ọkọ̀ jà ìtú ni ẹ̀mẹ́ ìdè màá nù. Sọ́sọ́ ní ẹ̀kọ́ tó kàyè aslan ilẹ̀ tẹ̀rẹ̀ ẹ̀mí ní lùtù mẹ́tọ́ ẹ̀ ọ̀rẹ́ ní ẹ̀yà nù òsèlú ọ̀nà náà ọ́ sàásà ọ̀nà yà ọ́ rẹ̀. Wọ́n ti ń sọ̀rọ̀ nínú ìtumọ̀ yóò wọn wọn. Dípẹ̀ dẹ́ni ìsìtìná àwọn ọmọ kàyé ìnáma àhúwá ìsìtìná onímìnà ní ẹ̀sìtìfà ká ìjọ mọ̀rí kàkà wọ́n ní ìyá ọ̀pẹ́ hẹ̀ bí wọ́n jí náà nìyẹn wọ́n náà yẹ sẹ̀fí ní ń kún ahàdún bá a sáyé zanzan yín ní wọ́n nìyẹn anákaní rẹ̀ ma wọ́n á bọ̀ ọ̀pẹ́ hà náà nìyẹn ìlàmùrà àtà á kò sí wọn náà bá a kaní rẹ̀ ma. Sọ́sọ́ ìjọ sọ́sọ́ kẹyìn ọ̀rọ̀ ọdún kò sáà ní ọ̀rọ̀ ìṣọ́ ọ̀sọ́ àtẹ̀wò. Wọ́n ti ń sọ́mu rí ni. Ọ̀rọ̀ ìṣọ́ ọ̀sọ́ àtẹ̀wò. Àbùtò sọ́sọ́ ni yọ̀n. Ìjọ wọn bá kẹ́ni sí Tàwí ìyá ìmọ̀ náà ẹ̀ha ìyá ìmọ̀ náà. Àmúnyẹ̀ àmúsà amáyéhu jàre hàn ní Kùrán. Wọ́n القرآن تفسير القرآن بالقرآن. أنا لم يهم لي تفسير. أنا بكاظم أنا من القرآن دواتي تفسير القرآن. لو درس القرآن دواتي تفسير القرآن. إتو مي بابا أو شو ذا أنا لم أقول لك أفوكا إلا ما كانت من الغاب من أنا ما أجيت تن. ما تنسوا مريني. أنا ما أجيت تن. Dọ́lá yẹn fún àkàǹtà ìjà ní ìlú tuntun ẹ̀. Dọ́kítà yẹn ní àwọn sọ̀rọ̀ ẹ̀ dín ẹ̀. Àkàbọ̀ ànáyé ẹ̀rọ sánù bọ́ọ̀ sọ̀tún àfọ́nà ní ẹ̀ná ẹ̀kẹ́. Àkàbọ̀ ànáyé ẹ̀rọ dè
kun na so ti abi de ti akama ona ya ya ba ko no ti kama ya lu e ma ni lu ti kona no la ti to mri ona e bi lu ti kona no anya enu bi ni tumbo enu me ani bi no wana ko mu koro ile mo ni lori tire abo da re tu lo ni onu lu san ọmọ àbá ọdọ èyí ó kò sáà ọmọ bẹ́ẹ̀ ní láyé ẹ̀rọ bẹ̀ lè lé ó sáà kẹ́kẹ́ tó lẹ́yìn ọba àwọn ọmọ ọ̀sán àfáà náà wọ́n lọ́wọ́ rí ni lẹ́yìn lọ́wọ́ ọ̀rẹ́ àkọ́rọ̀ táà yà ni wọ́n àwọn ní lọ́wọ́ rí anídìí ọsùn ọ̀rẹ́ rí ọ̀rẹ́ rẹ̀ nídìí fẹ́ẹ̀tì ọ̀sọ́mọ̀ rí ni ọ̀rẹ́ rẹ̀ nídìí ama aso na ọdọ tụzọ eto ọfọ na akawo kene nye ife ihe lori wetiri ihe okwe sọ na nye anụ ọwa na ọma mere ijite ọrịa kpọkọ wewe dị kpara azụ oke ọwa na ọkọ na ana ọma ọwa na ịma ịzụ ụtọ na ọkara ọgbọ n'ọnụ ụfọdụ ụtọ mụrụ ihe ọwa na ọkọ na ana ọma aka ịma ọma ọgbọ n'ọnụ tinye sila tinye ntụ obodo ọba n'oke na okide gbama agba dọla na ọnwa ehi anka meka anki mewọ dọla na ọnwa ehi dọla eto dọkọ abụ uri ya dị ọ̀rọ̀ náà nílé yìí ìdọ́ náà yọ bí iṣẹ́ náà yẹ láàrin ọ̀sẹ̀ náà yọ lọ́sẹ̀ iná ndọ́sẹ̀ bá dára èyí tí ètò èyí dọ́nyọ̀ náà ọ̀sà lọ́sẹ̀ òtí náà èyí ọ̀rọ̀ náà lè yí ọ̀rọ̀ náà kú sí mẹ́sìs náà lọ́sẹ̀ náà yìí lè yí ká àríwá rẹ̀ kọ́ ká ìrìnnì kúkú bá ìjọ kú náà lé èyí ó lè rí tó náà ọ̀sẹ̀ yìí ẹ̀nà náà wà lùgbọ́n náà ọ̀mí ọ̀mí dè ọ̀mí ẹ̀yìn ní ọ̀rọ̀ àmì ọ̀fọ̀ ilé ẹ̀kọ́ wà bá nìyẹn fọ́ fọ́ọ̀kì ń tó ọmọ nínú ọ̀rọ̀ ilé ẹ̀gbọ́rọ̀ anájẹrẹ ẹ̀ má bàbá àwọn ibà mọ kọrọ ọdẹ náà nì ọkọrọ mọ ọkọ mi nì ẹbí ẹmẹ ẹni ọkọrọ ọmọ ibà ọkọ ara nì báyìí ẹni ọmọ ọlọsọ ní ẹtí zọrọ ọmọ mẹrin nà tí ẹ náà wọ ká họrọ ìrìn náà sí àmì ìlú tẹlẹ tẹlẹ. Yes, Lord, thank you. Sallallahu alayhi wa sallam. Don't worry, man, can I make the loot? Allahu Akbar. وَلَا يَلْتَفِدْ مِنْكُمْ أَحَدْ إِلَّا مْرَأَتَكْ وَأَبْتَرَ هُدُوَ أَحَرِنِينَ سَنْجَا مَا كَنِي وَأَبْعَيْنَا مِنِكَنَا أَقْوَ سَوْ أَنَا بَعْجِيْتِتَ إِنَّهُ مُصِيبُهَا مَا أَصَابَهُمْ ose wọn nọ ọba akanyọ ịsanọwa akanyọ mekwara ọba arịọ ụyanaba anya mekwara mana ọ ka nne ijeghara mebi lutu kwa isi nọsị ire ya mebi lutu ọba ya ka mara ikwu ike rara dị mana hẹrẹ m dị ihe kara ịdị ka o bidoro izi ka ihu ka omori a n'aha m hụ na ji ndiri abịa nne na anụ ìdí ọ̀rọ̀ ikú ni kàárọ̀ kàyé ìnáwó ni kú áhàlì hàlì kọ̀díyàtì anákùrẹ́ nínà ìní ìbú yẹn kẹ́ ọ̀nà ìbú lùtù ká àlàyàn àlàyàn wẹ́ tí wọ́n bú yẹn tẹ̀ ní bóró bóró ọ̀yà kàdé ahìmọ̀ àwọn ẹ̀mẹ́ fúláṣí ọ̀tọ̀ mú yìí ìdá ọ̀nà láàkẹ́ ní bákà ẹ̀ níbi lùtù kàyé ìnáwó ìdá ọ̀ ألا يسأل السبب
في قريب انما اله هو الصبو ومن امره دي ويتبو يتا انا وما تبان ايه ما نعمكنا منا سيكون تبا الله انا ايه الصبو في قريب ايه انا بلوتي ايه انا هاي نعمي اي هاي بي ايه اي هاي بي ايه بسنا مرينة ارجو مكوان Bọ́jù mẹ́fọ́n, àwọn ìlà àkàṣà tó mórí yìí, ó mórí ọ̀rọ̀ àdọ́kọ̀ náà ṣọ́ ìrọ́ náà, náà ṣọ́ ìrọ́ náà yóò lọ́jù mẹ́fọ́. Ọmọ náà bá sí, ọmọdé sí zódà yóò. Àmà ẹ̀wọ̀ ẹ̀yẹ lùbẹ̀lì títẹ́ kábẹ́lẹ̀ ẹ̀dẹ́ dúró. Lùbẹ̀lì títẹ́ kábẹ́lẹ̀ ẹ̀dẹ́ dúró. Ìhìn ọ̀n Doku tevare wo bani doktora dokuri pura auna na bibira auna dunni ho wa fago hinga ni de heni ma ko to mo ni ne de wo bani bo de bala ke di jibrila ka ne mo zaka ze za doku tevare ma okay kuko na ro wo yi ti ni chan lo kuko e ma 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 ro ko gege Nípa lọ́kẹ̀ tí ìrà kẹ́ ní mo sọ́kẹ́ èyí, òun ló mú rí ìyọ̀ ìgbé ètò ìtù. Ó ti tù. Àtúnṣe sọ́nà ló mú rí ilẹ̀ pọ̀nà jùmẹ̀tó. Àbáni pìtẹ́ ló mú rí ìṣẹ̀ṣẹ̀ bá máa ń ọkọ̀ mẹ́sẹ̀tẹ́. Bá a kò bá yín ká ní ọ̀nà náà. Wọ́n bá lè yẹ Àmì ìdílé kẹ́rì yẹ, inú ìhọ́nà ti fi mórí kò mórí oṣù ní mọ̀ náà ìdá. Bẹ́ẹ̀ká ọ̀kà ẹ̀ iná ọba ṣìrò kẹ́bí ẹ̀ bíbu láàmì ní ṣùhún yẹ. Lẹ́nàjẹ́ àlùlẹ̀mọ́ mi ń kọ́ bí mò ń sẹ́mi yẹ. Détúrọ̀yì ló mórí sọ̀rọ̀. Ọ̀gbìn mọ́ lọ́dọ̀ ní ìyá dúró ẹ̀ ìrànlọ́kù yẹ ta. Kọ̀lọ̀rọ̀ Fẹ́lá fọ́lá yá ní sọ ìyá. Dóhùn ihe dúró ẹ̀. Tó ọkọ̀ kẹ́rẹ́ ọ̀ ihe dúró lọ́dọ̀ ìpínlẹ̀ òmùrí ìkàrẹ́ yìí. Ó kúrò lè bẹ́rẹ̀ lọ́dọ̀ ẹ̀yìn kàrẹ́. Ìlà Ramza. Ọ̀ ní kọ̀ kàrẹ́ ìdè kọ̀ ó túwó júwe. Ó jẹ́ dúró ní mẹ́. Ó jọ ká ẹ̀ kẹsẹ́ dúró ní dọ́. Òmùrí ọ̀rọ̀ Lọ́pọ̀ tó mú rí mi. Ṣẹ́wá fún mẹ̀. Àmọ́ ìná kanú kò dé mọ́rí ti ká ẹ̀ka yìí. Wọ́n ní bá ṣu jọ́nà ní ìyá. Wọ́n rún mú ní jọ́nà ọba fi rẹ̀. Ìràyẹ̀ wò rẹ̀ kà. Tàbí bí ẹ̀. A ti ó lè má ọ̀tá ẹ̀rẹ́ ẹ̀fẹ̀ mi mẹ̀ka. Ìràyẹ̀ wò rẹ̀ kà. Ká lùdèrè. Àádọ́mìrẹ́ ọmọ náà bí pọ̀ ìgbà yín kúrò mórí mi. Dési yẹ ìkàdúrà yà fi dọ́nà. Dọ́nà mi ra yẹ ẹ̀ta ìra yẹ ìdíjú èrè inú wọn. Dùkọ̀ mú rí ọ̀dọ̀ dúró. Àwọn àwọn ọmọ àkà. Ẹ̀wọ̀ ní mo rí oṣù lè yẹ lókè sùúrù mẹ́rẹ̀. Wọ́n tún mú rí kẹrin. Yusufẹ́jọ́ fún mi àti fún máa lọ yẹ sáàdù. Màá lọ yẹ sáàdù. Àwọn àbẹ́bí òdì ní ọ̀nà rà níbi wọn náà. Àmà tí bí kò dé. Àmà fíríkà ó he yi. Àṣà bẹ́ẹ̀ ni kò ń tó mọ̀lẹ́ ọ̀nà náà he. Ọkọ̀ náà lùkẹ́ káàkà yìí. Ọ̀nà ọ̀mà tí ẹ̀rẹ́ dẹ̀dúrà nà. Bèrè ká yìí ẹ̀rẹ́ òmùrí ọ̀húnrà mi. Bìkà máa lọ́kù kánẹ́ sọ́rọ̀ ìṣẹ́. Ọdún ọmọ ọ̀dọ̀. Ẹ̀rẹ́ ká ọ̀kàdú ọwọ́ ọ̀dọ̀. Òmùrẹ́ sì ṣe àlọ́ Nígbà bá tún náà káyé níbi lùtù káyé, ìnàmà ìdá ọmọ sọ̀bọ̀. Òmò náà mórí ìdíje ìwá, òyì ti wú ẹ̀tẹ́, ọ̀nà ọ̀gbọ́n tó bá ọ̀nà ìṣẹ́ súnmọ́ bí nǹkan rí bẹ̀. Pásọ̀bọ̀ ọ̀nà ìṣẹ́ bá ọ̀ ṣe gbùrẹ̀ tẹ̀lé, ìràwọ̀ èèyàn náà mi. Ó yà ó dìde yọ̀ ní. Lọ́pọ̀ Ine ba ko. Dɔɔni a sanni yan, a ko sanni ana jɛ ti tɛ.
akosan anagyetetɛ itumpa afa wɔ nono itumpa wɔ naka akosan ma ɔsasasa ama ɔkane dɛkae ɛgya yɛ ama a ɛnema na ara gyene ho nɛkora kɛnɛ ɔfɔkye dɛ ho nɛkora dosane bama wo a ɛpa didi ɔyiwete ne ana anakora ɛbi iwetɛ dɔhɛ bala dɔkane dɔkane yi dɔka wɔ afa wɔ a ebera ne kora mo ojo ne kora mo bere to na mo ni ti wu ese a na ne bo bo wa nya no le hala ka ti te wa to mo ri ena na ka ka o sa sa a na ne kel o sa le lu de le yi ko ma sa so ban ina hoke awon na no je tun do e si da o je ti ba kene de ko na bi minister of information informa sana informa e wo ke ni me ara oni ni Latin Tobolin. Eu não quero ver isso. Me arreou nem me o. A nebre e chura, a nela, a vore, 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 Fatun to muri ni. Ani ni re. Wa kan ni to. Bo e ka wa ka. En ka to do ki e se ohu ni an fana ma bu bin. Na wa te te o da ke de yo de. Na wa akuka. O de yo be sai. O be sai la. Da ko wa ka ka o wa ni ti na ka e wa da ka o ya ko de le do ya o du de pe hu ni an fa na ma ko ben ku ni ma o ba ni asar ka yi a bi ni hadi ka yi o ho unu diviona o ho unu diviona an ya ta hadatha bi kulli ma ra'a kan betono ore de kan betono ore okan be ma nyonu ure nu kuri wa nen wa e ka jindi yo lawe o di de kan betono ore ama kan eye je wa nyo mu we ma ka ino mu e ko bu kon keta yete ọmọ yẹn lẹ́nu ka wọ́n ekure nu olùdí nihu ni àyẹ̀ nkatọ́ nọ́ọ̀bì ahẹ̀kẹ́ dáyẹ̀ nkatọ́ nọ́ọ̀bì okú ọmọrí dáyẹ̀ nkatọ́ nọ́ọ̀bì jaman wọ́n ekure nu ọ̀sẹ̀ dáyẹ̀ wọ́n ọmọrí. Ẹ̀yà wọ́n ká kárí sẹ́mi ẹ̀ lọ́kọ́ àmọ́ yìí ni wọ́n rí ọmọ wọ́n á máa ká wọ́n á ká sí lọ́dà mányà ọmọ àná ni ọgbọ́n ẹ̀ Mati on to mrimi. Ewa mwenye mwenye naka. Miyare yi o. Aso mwenye pape nini o. Aso mwenye gere yi nahake nini o. Aso mwenye gere yi nisa. Yi nahake. Aya nina hova o. Omwenye kaye ahake yi ne wane. On to mrimi ka zan nobil mu'mini na. Kọ̀yọ̀rọ̀ wéèrọ̀ ìdá púpọ̀ múlẹ̀ ọ̀nà ọ̀hún bá wọn ní nàmì ọ̀bẹ̀rẹ̀ mọ́ náà ẹ̀wà kẹ́lẹ́ ìṣẹ́ mú ẹ̀wọ̀ ẹ̀wà ahẹ́hùn ọ̀nà kọ̀rẹ́ wà ahẹ́hùn ọ̀hún rọ̀ ẹ̀wọ̀n sí èrè káyé wẹ́rẹ́ èrè ní bọ̀ lọ́hún bá ọ̀nìyàn ọ̀nà kàdá púpọ̀ láyé àtúnà ńlá àmà àmàrà lọ́wọ́.
yiri ona bari akene kene ne mama anabi ni kene ara ni masum eno bari sene wera ni ateje da mi ko ne jairi wala nabi wa malaika Plus your tomorrow. Oh, Allah. Any zaman he kono ni namaza. Any zaman he ono ya sumu ni namaza. Any ikonyara ama ina kana urumuri ono la tisha ni zina mwobani na ofjo muri. Ijeni dongwe tisha nete jenda tisha nzwe. Ijeni dongwe tisha nete jenda tisha nzwe. I'm a little bit. Ewe ne ere a kunyara kene nu wa wa ko nyara abo ile nu le awanya mkatu ponyaro nu le do bari informant ya ne hene ne abizu etu kene ere awa odure ne kite o me me divi o me me baba o me ma fu me ko o me la ilaha illallah ni ara Oba ku chemu nezeni osa nebi lupi. Kazi de mon ku mori e a oni nezeni. Sallallahu alaihi wasallam. Adana mama ne kaya abi. Sallallahu alaihi wasallam. Ama fi kazi de mon ku mori ni ye a me bilaji de mon ku mori. Ono sa nebi lupi me ya. Ehe. Ena mama ni zama no mama. Anibi obori ji enobori ma nwa se no di ni zamare anibi obori anibi obori anirae e ma mere ati jo obori koda ewa e awa de mere o ya nu de kai e jo ati di ga ne na ma na ma ma ne mo ka u ne ya ne bi lutu na ba de di lutu o yo odo gwa ji ne se o do o ne o ma de mo ba me ati jo obori so de ya Aku beri cara cara mana ni? Ujian apa nak? Tapi untuk beri ni. Oh no, beri anda sesama lagi lutu dia apa no? Abang lagi ni duka ni kai. Oh itu mereka ni bukan beri kutu ya. Ama itu apa kawan susah lagi lutu. Dua sebe mukaran. Dua sebe comparison. Inna ka kana ni abusan ni Ibrahim alayhi salatu wassalam ana Ibrahim asani du sa mo mayo mo nyani o ana ni mo nyere sulu kare ana du mo nyere da ni du du don ni ibna ammin lil nabi Ibrahim oni bi ujon ko lo ana Ibrahim ana du lutu makaro Ujo nyara do Adabi Ibrahim. So Adabi Ibrahim dia apa? Izi nyara. Ame kono mari tu ahi da ni ni ni. Ma tin to ni. Ijo ama ka wa me mu kono na me man. Do acho sa ne bi lutu. Ona sa ne o sa ne bi Ibrahim. Ebebe o sa na ma haja. عليه الصلاة آمين تقول مقارنة إنا كان نايبا دون سكا أجل سوى سي تنوير أهو عم صاري أنه هو سي تنوير بغم أنك تبتين صورة رسامة نسمع إنا كان نوريا نسمع إنا كان نوريا أمريا كأي من إبراهيم Kushuka na haja Oshom na su Ahanyara ene enyo wa mara izo Oshom niruja Ismaili
Oh, we can't let a review of this who is on the one. What can any in the air in the it's a piece of love, I'm a mommy, I'm a healthy. But man, come on, my name is going to cut a. In the Macora, in a brother, but it's my Haja, my father, after seven more Haja. Then he. Inu basama kaka ehe haja orujani anibi Ibrahim sinatizon osama ama Ismail bidi igureva inopo uzunu waili doksho na epi maka ini hiyono eteme ikaka agama china na obi iwa wajina wanda kono hili Epi jeda. Se yesi nyongi jeda sinibe. Eh? Eta. Kwa ti mtu mwini. Enyo wa hizo. Enyo wa mara hizo. Enyo ni kula kwa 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 mimi. Onuwa wangi kama. Kwa waka kwa kwa. Zosea. Una me kena ali. Ese ka bo na ajin. Ele ka bai bai ya na ajin. Izo no. Ani se ra ya. Inu mo no bori man se ka ya Ibrahim ko se Hajar Usami o sha ma pezo. Do si jo na ma Ismail ele ku le ga no do sha mo yo na pezo. Dan so ri se de penye na ma yo de ti debin I'm not going to put two on your ass. That's what I say. Only a cop, a repan, a missing between a penny, a cony cord, and a bear band, and a nina, don't show the tail. Then Ibrahim, don't put a good arm. Haja, don't be fast, man. But I, Ibrahim, even my wife, who would have, and I don't have. Amen Ibrahim ba ina kenu ofo ni. Ibrahim ni mrozi ba fo. Ayo na ayo na no. Ani sori e ni yo. Amen Ibrahim ba ina no ofo ni. Ah kani. Ana ti yo hute. Afi kani ni ofo ni. Bi haja zaka Allah amaraka bi hada. Ah ayo ni kani bi mo ni O mori o ka ka wa ma ne ne. Ba de bi ban doka gede. Iso mori ko da na mo wono. Iza e hajar ka ka iza la yudayuna. A ba ma de ni o mori o mo o ba na wa ite ne. O ba na so. O ba na wa ite ne. O ni ka fini di me ha. Akini kani na na izo ano. Onye wa bono. Ani bi Ibrahim. Ejo kapani di dole kumuri guwe. Doba re ma zeki kaba ni ibele ni kaba ya izo. Da tipile ni yomori. Tabbana inni askantu min zuriyati بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون ربنا يا مولاي أنا وين أنا مني أنا مزي إني سري أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم يا أمري أعرف إتنين ذي إنجاز أم نستلط بواد إنجي أنا تتفرق قدميك كأطبق كمان غير ذي زرع Emeka ka enyu saa sizo, enyu saa laizo.
إصاري أمان إن يريد إن دبيتك المحرم أبوري دي هياو إني هو أبوري إني هو أبوري دي أنو مليسي كاي أموتي بيدو كابو دان ربنا ليقيمه الصلاة أبوري ماما نمي أبي صبا الناس صبا يفوجة فجعل فئة من الناس تهوي إليهم فارزقهم من الثمرات لعلهم يشكرون إيه أمري فقو أزا فمي أيا جميني أفئة أي إن أزا مني من الناس تهوي إليه إليك كاي أيا نبايه لكي نمي زو بوي إكي زو Fono mo tadi oko mo ire sahenni ani ini fo oko mo boro makani ana kan jare ani ekora tani o basi okere ekore ne kaka oya ko oya guru munni e tawo ni tomo ya Ano komi okuru ni wo manaka oh awori amana ma bunne zodi na wo tini ni rede ona beti makka aguna na rasma ma ha koma ndo okumu ro ro e awu ko pelo e awu ko fo amando awa awa e awu ko pe kuro yo awa ako ko fo mai den America, Allah, Russia, Allah, France, Allah, Germany, Allah, England. I'm London, England, I'm a capital. But let's go to Berlin. Allah! Father! It's a Mecca. Allah! As we have Allah kabar apa ya Allah kabar Allah. Allahu Akbar. Orzukum min as-samarat. Oh boy. Dua mizeiwa ana korona ana di bani mana mana ana dua mana ana. Izo sunta no ruzi bako. Orzukum min as-samarat. Mizeiwa ini kokoti le mire ni. La Allah yashkur. Omi sabe, kabo ye omo yi. Dẹ ti kẹ ti ìdẹ́wọ̀ ọmọ yìí jẹ́ bẹ́ẹ̀ bẹ̀ tẹ ọmọ yìí ọmọ tọ̀tọ̀tọ̀ adúlọ̀ ní ọmọ yìí dọ̀ iná adé mẹ́fẹ́ mẹ́ka tẹ́lẹ̀ kọ̀kọ́ tí ó wẹ́ wẹ́ rẹ̀ yìí dọ̀ an ẹ́ẹ̀rẹ́ zọ ányà ẹ́ẹ̀rẹ́ mẹ́fẹ́ zọ ọ̀yà tẹ́ ọmọ wẹ́ wẹ́ rẹ̀ ẹ̀wọ̀ ẹ̀wọ̀ Fọ́tí ọ̀tọ́ mọ̀ nínú ọ̀gbẹ́ mọ̀nà iná tí mẹ́ta iná adé ẹ̀kùn nípa ìṣúrí sáàmì tọ̀hí ìdáàmì sínúkà ní tọ̀hí àmọ́ onye orí ní fà ányé múná fi ìṣù fọ́tí ọ̀tọ́ mọ̀ nínú Yes, let him amen. Sallallahu alayhi wa sallam. It doesn't matter. Somebody who wrote that to an army. It doesn't matter. Come. How is that? It's a man. Oh, you're not a man. Why not so many people? Or so many loop in it. What's your story? Sallallahu alayhi wa sallam. It doesn't matter. It's a man. It's a man. Ibrahim. Bustle boy, you know. رؤيا الأنبياء وحي كما قال الحبيب المصطفى صلى الله عليه وسلم عن ابن عباس رضي الله عنهما أرانا مثل نيرا أطام وهي أرض أن كنتم مريم فيه لا كنتم مريم صلى الله عليه وسلم أرانا نيرا وهي أرض أمريكا من إبراهيم Osuja mi kunyere gimigino no man ni jono. And the Nabi Ibrahim dawa ma Nabi Ismail ora gozi raye be na Turki hino. 86 years. Aku mera ya ni dawa ma Nabi Ismail
قال يا بني
إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. إجابة لي يا نبي إسماعيل غلام حليم وجنا يسوع وجنا كل يسوع أنا له عبد. فلما بلغ معه الساعة هو يجي نبي إسماعيل إجابة عبدها دعوه موسى ما بنيه دعوه مكرم بنيه ألا نعم جبنا أتو قال يا بني إيه ما بيها أنا إبراهيم ذو هجرة أنا إسماعيل ما هي وجه إني أرى في المنام أني أذبحك أذبحك ما رأي نورك ما جوبه ما جوبه أنا أولي أنا أمري كما ما فانظر ما لا ترى نيرو سينامي إلي أمي كوان أولي أبو جانسا أولي أكا جيمي بيكو أنا ما جوي ما سمري كما ما فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. يا ونسي استهدوه بكم نفا كريم ما قانيو نفا هذا يا نوركينا هذا كان يستهد بيرينا نيرا ما بيسيهو لكن تمرني فضل ماذا ترى نرى في نعم ونجد اسماعيل وزي قال يا ابا تفعل ما تؤمر اوكي وادام اردو نبري امي اوكي نسي مكرمي ما ستجدني ان شاء الله من الصابرين سلبي اتو اوغي اتو مي انو نسور انو نسور مي بني كان ما سجدك وامي يا أمي جامعي إسلام يا أمي سيسا صامي أنا أبدا هنامي صامي ورقو إلي إسلام والله صلى الله عليه وسلم الذي لا إله إلا هو وسأل نبي إبراهيم أنا مجنون يا نبي إبراهيم هاجة أنا ذكا يا نبي إبراهيم أنا كتكتر وذلك يا أبدا جميل أبقى وعشان فوق الإسلام أبقى وعشان Akalafa. Why you don't need a bill? A bill of a snoozy. A baby, a young adult, a big one is on a pojama of a pan. You don't know where it is. I'm saying, what is the nip of the star? Oh, you know, if I'm an in there, I'm an man. Maybe I'm right. Kemi keme omori sofu omori hu ni pe haja Kemi keme omori sofu omori hu ni pe haja sallallahu alaihi wasallam ojo sofu omori le mremo bono ono bani som me ko omori hi nanwa ara la kae ni Ibrahim ke yo ara ni dire hi mo jana Ayamın cemali ne yazdı? Oli bana sade. Onye bana sade. Adam bana sade. La ilahe illallah. Sen hemen sade. Allah'a sade yomuri. Vatın tümri. Es sade yomuri. Tatacidini inşaallah. Minas sabiri. Minas sabiri. أمري لهم الكريم أمري الكريم فلما أسلم وتله الجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المرسلين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم فلما أسلم وتله للجبين أمري أكي جنيبا تزيع سادا سادا تزيع أسلم
أسلم أسدي نومري وسله للجبين دمت إبراهيم بس نجان فرسة أنت ما سنبا إذا با فرسة هو إلا جوبي فلما أسلم إذا ما ينام تسير رايا مومان أو رسير مومان كي جن نراسة بيومري بكي أنت إبراهيم وكاكا بسم الله الله أكبر وكا وما جسوبة وكاكا بسم الله الله أكبر وما جسوبة يومري أو أنا جسوبة جنرالي وأكاك بسم الله الله أكبر إذا نبي إبراهيم ما نراك دون جانا نبي صلى إسماعيل دون جانا نبي صلى كودني أيكاك لا إله إلا الله سألتك لا إله إلا الله أبي ما أبو جنا بسكرة أنا هون وانا جاء سوف أنا جروه مريجي الله أكبر عليهم الصلاة والسلام فلما أسلم وتله للجبين أسلم أيضا أصنع بحاجة نعمل أن إبراهيم ملكك بسم الله الله أكبر دوزي لك لا إله إلا الله ولكن وانا جرى مريض أبا نريد سنو كما شد مريض مقارا أجري سنو كما شد مريض مقارا الله أكبر لا إله إلا الله وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا ولا صدم مقرر ولا صدق اسمي سيني مشوري ولا فاس ولا اونينا ولا هي واش مالي كوريسه وين كاهي وين دركا وين كوريسه دو صدم مقرر قد صدقت الرؤيا إنا كذلك نجزي المؤمنين. أمرنا من الله قسم كل سفة. أنا بريء أنا أسوأ كل أفضل دا يرينا. دمري كوه وبدا يرينا. أمري دك كبا يا ربي كبا دا نسوي. أبدا يرينا. لا إله إلا الله. إذا نوبري يا هي هذا كقد صدقت الرؤيا. ولا سبب مقرر ولا باسل جمهري أنا نمو اسمي سنوى مشوري إنا كذلك نجد المهتنين عني نيشوني بلتري وكام إن هذا لهو البلاء المبين هو ليس صنوى هو إذا مالنا من هو يتشنجين هو إذا مالي إذا مالي أنا من هو يتشنجين watch your summary me sallallahu alaihi wasallam amadi ibrahim ozad yake ne da baban fa ni no ko anyo ne لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا أمري كامي إن لا ينفو أمري من ويا محمد صلى الله عليه وسلم أسوة حسنة أريني كفت إليك كوزوزا أن أسوة نبضي yanabe ke yoro mai ka ko o sai ko o do kan ye ku yono na na gero mori bi eh dole me so dole mo ita mo lo mori ro ro eh dere ni ni do mori ona wa ka yo to mori ka e wattabi millata ibrahim wattaba millata ibrahim hanifa o mori ba ka yo to mori ko to mori ba ma sa se a de kana ni bi ibrahim ma وهو يقول لك ان يكون هناك كائن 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 يكون هناك كائن
إن لا من إبراهيم أيه هو سماكم المسلمين من قبل وفي هذا أمريكا نبي إبراهيم أما يريها من أما يريها المسلمين طلبتوا أنتم مريم إما ما يرى بك أيه رأي زمرا ما مان أمريكا زمان بنيارا أيه Dova rodo irahu ya mwana Dova rodo irahu ya mwana Azuma kakabi hile kakamu unu ya ramadhani Wallahi sallallahu billahi alladhi la ilaha illahu Enyezu nizuro isa imbo mwuri Ata mwuri jama uri Ata hai kama mwuri kato Azuma uriza marwani خلق الله على هياته ليبلوكم أحسن ونبلوكم بالخير والشر فتنة وإلينا ترجعون أنا مريض كافر دعني أنا مريض كافر وأنا واضح وعظيم عنه ونبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والثمرة من الأموال والأنفس والثمرة Oyo mo le no muri ka kon wale itu. Toro kene. Toro dia jero muri, o mo muri ka emre, o ka emre woni ka e, la ka da sama kuna ni insana ni ka da. O mo kene wa hala ona kuma eton. E mo la di por dia jero muri. Hela de hele ni tu onu ro kore e ge ke iman ni ni tu da. Hele ni tu. Onu ro ke iman ni tu da. Oto mori wu yoku wa wehe. Oto da ni nehe. Ono muzi la ihi nani. Do ya no mire su. Ema abo de ni. Do ina ma se konya ni. Do ina ma de ni konya ni ehi. Do vare ma de ishi. Ori wanya na ma hi umma ayma. Do kai umma ayma. Ka o. Ewa vanya ma vore monya me na. Oto mori wa wa me ha foro. Odi hi bonama de hena ni de ko nwoto ne Allahu alayhi wa sallam O mesu ikunya ha la ka ti fa fa tu zara O to mo ni mesu o ba mo ha hena ni de fa fa tu zara do ni mesu Allahu alayhi wa sallam Awani se hono de gawa En En Re hono to mo ni ben Hele ne tu o du ro kae O nya ke no man tu e fa Hele ne tu Omuri oba oba yi okata ya zi nyusu tu eso no kutu ina. Ano nto omuri ala kaya mre, oke nyi ni tuko omuri ire fe. Ire su te eso omuri, ya koma ngora su iki ya ma kawa aho. Aho o kawa, ino ati kawa fene, ike, domo su ke. Nto omuri ke, e nyi sense, nyana abo kanyo ko omuri, ene ke ewa izo omuri ase ime. Domo ire su ke, ike ya lako. Kana wabira ka. Kana reka, kana reka mrao. Ori hero ni si ore ni hero la ko marina. Hero so hero si ore hero wa si ko uha. Kere ere ni de ko da ko ba na gen. E ire ka mana ore aka o to. Ore sa wa ko muri hire ka. Ah, la ilaha illallah. محمد رسول الله صلى الله عليه وسلم ففديناه بذبح عظيم اما تمري اقمنا بقمنا ما بدو يبي اما ضاع على بعده او بدو ني سبستيتوت او بدو نفع انا في دوره وفديناه بذبح عظيم امري اقمنا رسول الله صلى الله عليه وسلم ọmọ ọsísọ náà jọ bẹ ilé ìkẹkẹ ọwọ ọwọ ọdẹ ni ọmọ ọsísọ ọrẹ fún ìdáná dáná yẹ nìní dẹka ìdẹbọn náà wọnà fún wọn lọdí jẹmọ rẹ amábọdẹ máa túnbáyà ní ibrahim dọwọ ọdún yà ní rẹ fún bíbí náà bá sí ìdẹbọn náà ọmọ ẹ bẹẹ bá iná jẹmọ ààyè ewu múlò ọba yà yìí dípẹ yìí náà yẹ dẹka ìdẹbọn mi ní kí ẹsẹ wúrẹ tó apá apa kono ndogo ese makkan e ti do ba fu han on ro pa nyobe di ya ndo ka na babo e kono ka kai i de ni ru bo ana so da so shan
فاطمة تمرين الله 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 Danica, don't worry, can be do to Korabu, Kwala, Jinnata, Ho, Nekora, those are the East, or the South. Oh, my God, Salamma Jaha, Amruha, Jaha, Liyaha, Tafilah, Wa Farna, وأمطرنا عليها حجارة من سجيل منضود أمري أكاية فلما جاء أمرنا أرى أنا جدوك على رؤون إراء جديد ويأتي سيئتر فلما جاء أمرنا إجرأي يجد سيئتر أكاري يجد سيئتر إني كويا أعضاء يمي كوريني ناني يا باسروا جعلنا عليها سافلا أمري أكتي سيدونا أتكورونا دوني باري بيباني كوغروباني دوروباني دوغر بيباني ما تقول تمري صلى الله عليه وسلم أنا يعني أنا صلى المراعي جاء كريني فنونا وكاني تاويلات مهلي أنا ما يكون السكاء إن أنا من تفسير القرآن إذا أنا كاكا ملاك جبريل وما سكرنا فبا دوك دوك أمكان دوك دوك تمثيل سيزو فبا أو تما فبا أنقل ميري تمثيل فبا أظهر ميري تلكين فبا أظهر تلكين هاي ها كنتين فبا كنتين هاي تما أكيد أوه تما تما دوك فبا مثل كاي إن من هي زما إيه أوه كفارنا نو كركتنا جوها ده وان دي ملاك جيوس سبب كتير إيه إذا لا يسمو مريم أصلا بريوي إذا لا مريم كم مريم أنا بريوي أنا كي ملاك جيوس أنا كتونا أنيما سلك أنا أو يكون هذا أمور الله أشياء هذا، أما أنت ما يكمل مراجي أو يكون هم تفسيرني from scientific care the point of view، أو أكان كي كم هو إيرين؟ كم هو إيرين؟ أكا أموري يكون بيتكو يكون بيتكو تام كوست صار. Volcanic eruption.
il y a des choses, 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 ọmọ ọgbọgbọ́ àbí ọmọ ọba ẹgbẹ́ ìsìn ilé ti pòró ilé ti bá kù mí nílé tèèsì ilé ti òṣìṣọ́ ní ilé tèèsì ẹ̀wọ́ pìzọ ọ̀nà àbáwọ̀ pọ̀ títí ìṣọ́nà ẹ̀bẹ̀ bá ẹ̀wọ́ pìṣẹ́ ẹ̀bẹ̀ bá àbáwọ̀ pọ̀ ọ̀nà ọ̀fẹ́ tó ń sọ̀rọ̀ yìí ẹ̀wọ́ pìṣẹ́ ẹ̀bẹ̀ bá àbáwọ̀ pọ̀nà orígbòsùsù ilé tèèsì mẹ́rin ènìyàn mẹ́rin àbírí àmì èyí òní ẹ̀kọ́ ẹ̀ àná lọ́kọ́dọ̀rọ̀lọ́ àmúdé ọmọ àbẹ́ ṣe yìí ẹ̀kọ́ pẹ̀lú ìjẹ́ àná bẹ́ẹ̀ kẹ̀kọ́ pẹ̀tì ìṣọ́nà ẹ̀kọ́ pẹ̀lú ìjẹ́ àná ọmọdé èsìká yìí ọmọ mẹ́ẹ̀tọ̀ ṣùwẹ́tẹ́ jẹ́mọ́ṣọ́ yà á ṣe kànga ọ yà á ti kuta yà máa ṣe ọmọ pẹ̀jù ẹ̀ wà á ṣe kànga wà á ṣe kànga náà ọ wà á ti kuta náà wọ́n ìkàlẹ̀ à ń sọ ẹni láàá inú kuta wà á tọ́ ọ̀bọ̀rọ̀ náà tó wà á tọ́ wà á tán ní ọ̀nà náà bẹ́ẹ̀ kàkà hàn náà wọ́n ìkà wọ́n tún kú fún un. Wọ́n ti fún ẹ̀tọ́ ọ̀bọ̀nbọ̀n náà ìjúbẹ̀ sí ní màá bá àtọ́ ọwọ́ ẹni àká hàn kó sí ní màá sì yé sí vákù fákẹ́tẹ́tẹ́. Ẹ̀wọ́ pọ̀ ọ̀sìnkọ́ ló sọ àká hàn náà ẹ̀bẹ̀ bá rẹ̀ ọ̀rẹ́ mu bọ́ọ̀ ní mú jẹ dé ẹ̀wọ́ bẹ ẹ̀bẹ̀ bá nù nọ dọ̀rẹ́ mi sọ̀rọ̀ dò wúwa sí nọ dòrí dòrí bọ́wọ́ irú ti. Ìbọn ló sọ̀rọ̀ ọdún tí a bọ̀. Ìrẹ̀fọ́ pọ̀ àádọ́gbọ̀ pọ̀ náà ọ̀rẹ́ ẹ̀fọ́ rẹ̀ hàn. Ọ̀sùn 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 ọ̀sùn. Dọ́là sí ní ká wẹ́ẹ̀rọ̀ bọ́ rẹ̀ tọ́ gànà ìlú ní etí ìtọ́nà yẹ ẹ̀fẹ̀ bá. Àmọ́ wàá má tọ́ ó tọ́ náà mọ̀ ó tọ́ náà mọ̀ ó gànà. Bóòlù dọ̀mà lọ́sàkàkà lọ́pàdé. Ó jù náà wà ọ̀bọ̀rọ̀ lọ́sàkàkà ọ̀bọ̀rọ̀ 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 ọmọdé ọha ẹhọ na ẹhọ yà nà ká àbẹ́tì ìdúró náà nù ẹhọ fífi ti bẹ̀rẹ̀ ẹhẹ ẹ̀kọ́ ló ti wẹ́tẹ̀ ẹ̀dọ́n mẹ́ka àbúrúgbà ní gẹ́gẹ́gẹ́ ẹ̀yẹ́dẹ́sẹ̀ lọ́wọ́ nílẹ̀ mẹ́ka yẹ àwọn ọmọ ojú òṣìṣẹ́ náà ìdíje ìṣọ́ ẹ̀dẹ́sẹ̀ ẹ̀ kí wọ́n lọ ó tí wọ́n àjáde tó ti ṣe lè dá. Náà rí ẹmọ yìí àmọ́ ọmọdé ọmọ mẹ́ka yẹ ìrúbá mi ìkọ́nà gánà húni rẹ sọ mi bọ́ gánà ẹ̀kẹ́rẹ́ mi èyí àwọn ẹ̀bẹ̀ bẹ̀rẹ̀ bí èyí sì wọ́n lè ká wọ́n mà á má ọ̀tọ́mọ̀ sábà ṣe ká yẹ ẹ̀bẹ̀ bá mẹ́rẹ́ yẹ ti kọ́ lọ́kùnkùn náà ọlọ́kùnkùn nìjẹ́ ọlọ́kùnkùn nìjẹ́ ẹ̀fẹ́ lọ́kùnkùn máa tọ́jú ọ̀rẹ́ yẹ wọ́n yẹ kí n dọ̀gbọ̀dọ̀ plọtù ọtọ wòlí mi. Ọkà náà nà ní ọ̀zẹ̀ bá àbúrò nà ní ọ̀zẹ̀ bá anáàzẹ̀ ní àpè anáàzẹ̀ ní ká ọmọdé ẹ ọmọdé ọ̀rẹ́ ọkùnrin ìgbẹ́kùrẹ́ ẹsẹ̀ bọ̀ ọ̀hán ni mẹ́rin. Ọkà ìmìlẹ̀ ọ̀sẹ̀ bí túùtù ọ̀rọ̀ àgbàn ìjọ wòlí ìgbẹ́kùrọ̀ náà ẹsẹ̀ ó pọ̀ ọ̀pọ̀ náà ní ọkọ̀ náà mẹ́ onyosu tu bẹsẹ ìsẹkọrọ yìí ni lọmọdé mẹta anyosu wọnúwọ ni ẹgbẹ àpá ọbẹ lọhún ní ẹbẹ ẹbá ọbẹ lọhún ní sísẹ ẹbẹ ẹbá
onwere kenegwa ịganakwụkwọana ọkụkụ mma ọbụabụrụ aja aja dịka ọmịmma ma ịga ama dekire sọsụ na nyefe dọkụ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 
Bara ya ni de si le ni kai. O ba ni na me, ba me kai. E jo ba bo se koro me se. De ti ni nyonya. E ni ala ni vete. E jo ti jo na na de ko ono de ko ru. No mo ni ko wa la de koro no. E ni enyu ti jo no. O mo ni wa na de ti kana ma na ai do te ti jo mo ru. Mọ̀kí ọ̀tọ́ mọ̀rí ni. Ọmọ ọmọ náà mọ̀rí àkàkà yìí. Bọ́lá máa jẹ́ àmúrò náà. Jẹ́ aláwọ̀ ní àhà sáfìlà ha. Wà á ń tọ́rọ náà aláìhìn aláìhà. Wà á ń tọ́rọ náà aláìhà ìjára tán. Mi ń fi jí ní mọ̀ndó. Ọmọrí ọkì jọ na ètú ẹ̀ ní ẹ̀tẹ́. Jẹ́ aláwọ̀ ní àhà sáfìlà ha. Dọ́nì bàrẹ̀ bẹ̀ẹ́ bọ́ọ̀ etí ìsọ́nà ẹsẹ̀ kọ̀rọ̀ náà dọ́nì bàrẹ̀ bẹ̀ẹ́ bá nǹkan ọ̀kọ́kọ́ yóò bẹ̀tẹ̀ dọ́wẹ́tà nànà kó bẹ̀ẹ́ bá ní. Fọ̀sẹ̀ hàn ní ilẹ̀ ìsọ́nà. Wọ́n à ń tọ́rọ náà àlẹ́ ìhá dọ́nì ìdúróhìn ẹsẹ̀ kọ̀rọ̀ náà ìjára tán mínísì jíìlì mọ̀ndú Ẹ̀rọ ẹ̀sùn tí wọ́n mọ̀rí ẹ̀kọ́ àtàrí náà, Mr. Dean iná náà. Ìrẹ̀sọ́wẹ́rẹ́ náà kan Mr. Dean. Iná wọ́n fi tó mọ̀rí ìdíra àtẹ̀rẹ̀ tí tẹ́lẹ̀ mi sáré títẹ́ ká máa fi rúwọ́ rẹ̀. Bẹ́ẹ̀kọ́ ọmọ ọbẹ̀ wọ́n fi rẹ̀sọ́ náà, ọ̀yíbi rẹ̀sọ́ náà. Ọ̀nà ni ó mọ̀rí ìdúró yà níbi wà. Màndú Dey kira tele rara bami. Tot to somori. Wa antarna alayha ijaratan min sijil mandud bi al marakis talaqu kay jawati sinni inu me ini ini modern society ni inan inu bawo wo ni inan ke en me come across ere e patere wo iza inu mori mani amerete dugweza ni bi lutu ete ka ne pọtara onere ịdọ ịnụ mọwa ọwa na ịma na dọkịta geologist ni anyị archaeologist mbenere ihe archaeologist ịnụ 100 level or 200 level in university I read the archaeologist and mere archaeology or geology anyị dị ya fi gị fọtụrụ tọ mọrị ịnụ Iye ti lọ́tọ̀ náà mẹ́lì. Bẹ́ẹ̀ kí ọ́ lọ́dì ní ẹni ní ọ́n láhàdé sí ìwúrẹ́ ọ̀rọ̀ dẹ̀ yà án aláìlá. Ìrà ayé ìwúrẹ́ náà rà ẹ̀rẹ́ náà. Àbá àwọn ọ̀dẹ̀ bẹ́tẹ́. Àyìn ṣe rìn náà sọ ọ̀kọ̀ ẹ̀. Ìṣe náà ká bó bu yẹ ẹ̀mí. Ìrìṣẹ́ ti sọ́kọ̀ ọ̀rọ̀ bu yẹ dẹ̀ yà án aláìlá. Inu mmemme inu mmọ niile na ebola ekpatara wọ ekpọrọ na onomori na nduhese onomori nduhese jaalna aliyaha saafila ha wa amtarna aleha hijaratan min sijjiinin mandu musa ugbu ama saari enu na rabbi wa aliya min azalimina rabbi Ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀rí nìyí. Ṣé àkàkà yẹ ẹ̀yìn ìmàdé àbáfẹ́ fọ́ ìrìhújú kọ́ ẹ̀. Dínní ká pẹ́kẹ̀ yìí iná sanná pàrà hù. Dí pẹ́kẹ̀ yìí aláwọ̀ ní 45,000. Ẹ ẹ̀yìn tó hùmẹ̀. Àmà àyẹ̀ wọ́n tóbi rẹ̀. Dí màá lọ pẹ́ sẹ́yìn náà jẹ́ ni. Yẹ fi hàn kẹ̀ yìí fọ́. Ẹ̀wọ̀n náà bẹ́kẹ̀ ìwà rẹ̀ má pẹ́ sẹ́yìn. Dínní ká iná sanná pàrà hù ká yìí. Àádé sì mí ntọ́ nyára ọ̀nà ọ̀sẹ̀ rẹ̀. Fọ́sílẹ̀ ha ọ̀sẹ̀ fẹ́. Àádúrà ọ̀kẹ́ ọ̀nà ọ̀sẹ̀ rẹ̀. Fọ́sílẹ̀ ha ọ̀sẹ̀ fẹ́. Àádúrà ọ̀dùkọ̀ nyára ọ̀nà ọ̀sẹ̀ rẹ̀. Fọ́sílẹ̀ ha ọ̀sẹ̀ fẹ́. Bí wà á tọ́ ọ́ báyìí. Ibẹ̀ ní ìdí rọ̀dù ní Lintel. Ẹ̀rù bẹ́ẹ̀ kì náà ọkùnrin dè.
إذا أنت بحثوا فتيلك أما أنتم أنتم كنا أما أنتم أنك أبغاهم نبى أبغى أقصي لها تسيو ماي مس كاميرا لرو إناجي مس كاميرا لرو إناجي أكها أنا كافو ولا ما أنا إيه هو ما إيه هو جيو أنا كافو مو أمري إلى من يعلمون والله تالله أخبري أنا لما كان نبي نينا أنا أمري فما كان يأخذ سكايون كان أمري فما بيا يكأ من ميريو أما وانا أبا نسي أنا نسي سنة والله أمري لا بسيء أمري لا بسيء لا أمري لا ما كان كي وصل وراثن إن ربيك أمري كله كم ماني أمري غرام مزوريا قدر أقوام إمي كله كم ماني أمري ما زوج قدر فكما أمور مكتفي سجوك كروي واتي غرمان أمريكا أمري ما زوج قدر فبلا سير كم ماني ولا سير سير بس ما مكتفي سجوك كروي ده دور غرمان do ba ku tan ni o mure ha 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 do ba da kan kai musabba ta min da rabbi kare sai ma na nan san to hu duwo mi idan ma yana ni e haya da ke da tono ni fi ni yawo o de ne da ke ile ke hono na da ke o da ke robo bo ru joji da ni ke a ke robo bo ru bibi a ke ru joji ru bibi Oba, what to tell me? Then the last couple of months, if I am my Macaque, it is home, no, no, I'm not asking you better. I said, Tom. Do not want to get up there any fast or far, any to the week of Hana. Do here. What to tell me? Do here, and everyone is going on in our little group. Apa nak hulehi? Enak cara, enak cara mana? Boleh bersama majelis ini. Apa nak hulehi? Apa nak hulehi? Jom pergi. Boleh bersama dengan apa? Jom pergi. Ia sangat berbahaya. Apa nak wangi lagi? Dan drone, ada drone ini ya. Apa nak sih? Boleh buat apa nak sih? Spare. Dan boleh buat apa? Just let me out of here, control room, man. And I control, and I hold it. Do it here, now. If I have to arrest it, I'm arrest it. No, I'm arrest it. Don't do something, man. Don't do something. Don't walk. Don't do something. I found in the Quran, here you go. In the Quran, here you go. What do you know? Allah tun tumri ni umri baya baya ni wa ma hiya min adh-dhalimina bibayd do mari ba kan kai e korona ko ni tutono wa ma hiya min adh-dhalimina bibayd ana uri na umma e uri ke bari e ma ni diyaba ana ni na ya sauni ni ana ni haka de ki e korona ko kumare o are eni in your banye de sakaye e doti doti agbo bon wa tin akoko mi je la na ma ana ana na kwa ha ana ko ana ko ana anya ma ka mi mo metere ma otu ki a chef marbo se fa adam al ilor ko ma ko mo ko ma mezo كابو كوبري ولا كفاسير بلا آه مظهر كيما كان أحسن من المكذبين زي رفاة الدول اللي سلامة كاما إننا تكون عمري بيتي أتشاء دارا المظهور الله سمع كاما نظرا إلا كاما أمي بولا في الجنوب يتي أما دار جامعنا أمي دي إلي يا نار دوس بيتي دوس بيتي إيو مرضي إيو مرضي O yi ko ni eni o da ko ni do fu cho o me ba ko bi ani ti ko to be ko ko ja ni ne e
Thank you.